Like, comment, and share. A dúpẹ́ fún Ọlọ́run ọba Elédùmarè ọba tó dá èmi àti yín gbogbo ẹ̀yin tí ẹ ń wò mí tí a jọ ń sọ̀rọ̀ lónìí tí ẹ ń gbọ́ mi ẹ tún káàbọ̀ sí orí ètò mi orúkọ tèmi ò yí padà Omoboriowo ayé kò tọ́ ọ̀nà ni èmi ń jẹ́ mo kí ọmọdé bẹ́ẹ̀ ni mo kí àgbàlagbà mo kí ọkùnrin bẹ́ẹ̀ ni mo kí obìnrin mo kí onílé bẹ́ẹ̀ ni mo kí àlejò lónìí mo kí gbogbo apáta pé a kú pọ̀pọ̀ sí ọdún Olódùmarè ọba tí ó dá wa yóò jẹ́ kí gbogbo wa kí a ṣe ọdún ayọ̀ a ó ṣe ọdún dùnnú a ó ṣe ọdún àlàáfíà a ò ní ṣe ọdún ìbànújẹ́ ní agbára Ọlọ́run ọba lágbára torí pé ọba yìí òun náà ni ó dá èmi àti yín ọba tó ní kí a máa bẹ lónìí tó jẹ́ pé ọ̀bẹ báyìí ní bẹ so àtẹ́lẹsẹ̀ a máa bẹ náà Olódùmarè ọ̀hún òun náà ni èmi fi ọpẹ́ àti ìyìn fún lónìí torí pé kò sí ẹnikẹ́ni tí ọpẹ́ yẹ kó tọ́ sí yàtọ̀ sí ọba tó ṣẹ̀dá èmi àti yín ọpẹ́ ni fún Ọlọ́run Olódùmarè ọba yìí torí pé kò sí ẹ̀dá kan tó tó kò sí ẹ̀dá kan tó tó mú òun náà nìkan òun náà ni a sì lè du ọpẹ́ wa fún òun náà nìkan ni a lè fi ìyìn wa fún òun náà nìkan òun náà ni ọba tí a lè dúpẹ́ fún torí pé òun lọba tó mọ̀ wá ọba tó dá wa ọba tó jẹ́ pé lẹ́yìn ẹ̀ kò tún sí ẹnikẹ́ni mọ́ lẹ́yìn ẹ̀ kò sí ẹnikẹ́ni tó lè sọ pé báyìí la ṣe rí báyìí la ṣe jẹ́ Ọlọ́run yìí nìkan lọba tó mọ̀ kọ̀rọ̀ tó mọ̀ gbangba wa tó mọ̀ bí tèmi àti yín tá kù sí àti bí tá padà wá dí àti tá padà wá kù sí mo kí ogbó wá wípé ẹ bá wa ṣètò yìí ẹ jẹ́ kí èmi náà kí bẹ̀rẹ̀ sí ní share níbí iná kí a torí àwọn èèyàn wa kí wọ́n wọlé àmọ́ bí a ṣe ń share ètò yìí ó yẹ kí a máa fi àwọn orin wa kí a máa fi dá wa lára yá torí pé ó yẹ ká jọ ṣètò yìí ó yẹ kí a jọ ṣe. Òun ló pa Omoboriowo lápá tó ti ra pápá Omoboriowo ẹni ìdè o sórí ètò bó tún ṣe máa ń dé. Omoboriowo ẹni ìdè o sórí ètò bó tún ṣe máa ń dé. Omoboriowo mo wí kan kì í po wíwí ayé ò ní pohùn lẹ́nu ẹ̀ ìwọ ló mọ̀ wá àwa ló mọ̀ bá wá sí tó ń bọ̀ pẹ̀ lálàáfíà ara ẹni bá lòun ní dé bá o. Ọba tí ń bá ẹ ṣètò yá túnbọ̀ máa fún ọ ṣe. Òdúdú á pè á o. Omoboriowo Alẹ́sàdé o sórí ètò bó tún ṣe máa ń dé. Omoboriowo ẹni ìdè o sórí ètò bó tún ṣe máa ń dé. Omoboriowo ńlẹ́ ọmọ Àrẹ̀sà o ọmọ parí ọlá ara rẹ̀ sà bàbá dúdú etí gbọ́mọdé ẹ̀yin lọ́mọ bá dúdú etí ẹ̀ ń kọran Àrẹ̀sà ní bàbá ògùn òye ọmọ jù àníkó àṣà ọmọ àkóró níkó ẹ̀ ń kọrọ ọ̀pẹ mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ níbẹ̀ nílé bàbá tán ti bí ẹ lọ́mọ afẹ́fẹ́ wó méjì ó péje ẹ̀fúùfù lẹ́lẹ́wó méjì ó karùn-ún márùn-ún tó kù ní fojoojúmọ́ sọ̀bà lóore ọ̀kan fọ́ba lọ́ọ̀ gbálẹ̀ ọ̀kan fọ́ba lẹ́kọ̀ọ́ tí fi jẹṣu ọ̀kan ṣẹyìn tó dùn bí oyin fọ́ba ọ̀kan fọ́ba lẹ́yìn tẹ́lú èdègbè ìkan tó kù náà fi rọmọ rẹ̀ sálẹ́kùn. Omoboriowo
dé o sórí ètò bó tún ṣe máa ń dé. Omoboriowo Eyin dé o sórí ètò bó tún ṣe máa ń dé. Adéní ikú àbọ̀ àmọ̀ ti tẹ́tí lè kú. Adéní ìka àbọ̀ àmọ̀ ti tẹ́tí lè kú. Omoboriowo káàbọ̀ àmọ̀ ti tẹ́tí lè kú. Adéní ìka àbọ̀ àmọ̀ ti tẹ́tí lè kú. Kí ló mú wá lọ́kẹ̀rí o àṣìkò àfẹ́kọ̀ ẹ̀. Adéní ìka àbọ̀ àmọ̀ ti tẹ́tí lè kú. Ọmọdé bàbá fẹ́kọ̀ ẹ̀ ọkùnrin obìnrin fẹ́kọ̀ ẹ̀. Adéní ìka àbọ̀ àmọ̀ ti tẹ́tí lè kú. Àrẹ̀sà káàbọ̀ ńlá Omoboriowo. Adéní ìka àbọ̀ àmọ̀ ti tẹ́tí lè kú. Ẹ káàbọ̀ padà sí orí ètò yìí. Mo kí gbogbo wa, mo kí Àṣà àti Ìṣe TV bí wọ́n ṣe ń darapọ̀ mọ́ wa àti ORMTV. Pé wọ́n ní pé àkọ́kọ́ mi rèé níbí yìí, wow. Àkọ́kọ́ ORMTV rèé ní àárín wa. Ẹ káàbọ̀ sí àárín wa. Olódùmarè yóò jẹ́ kí a jọ gbádùn ara wa yékéyéké. Ó jẹ́ àkọ́kọ́, ẹ̀yin náà ẹ sẹ́ndì ọ̀dọ̀ yín sí èmi náà kí n darapọ̀ mọ́ fámílì tiyín. Ohun tí mo mú wá fún wa lónìí, òun náà ni ìdojúkọ eléyìí tí àwọn ènìyàn wa tí wọ́n rìnrìn àjò lọ sí ìlú Nàìjíríà. Yálà gbogbo àwọn tó ń bẹ ní òkè òkun, ìdojúkọ tí wọ́n ń dojúkọ ní ẹnu ọjọ́ mẹ́ta yìí ó banilẹ́rù lọ́pọ̀lọpọ̀. Ó sì ń dẹ́rù báyàn wípé ṣé ní ilé bàbá tí wọ́n ti bí wa lọ́mọ, àbí ká sọ wípé ibi tá a ti wá, ṣé ó yẹ kí irú aburú báyìí ṣó yẹ kó máa ṣẹlẹ̀ sí wa, àbí ó yẹ kí a máa face àwọn challenges kan tó ní agbára. Ìdí nìyí tó jẹ́ kí n jáde lónìí. Gbogbo wa òun náà ni a mọ arákùnrin tí mo lè pè ní bàbá àti grandpa tá mọ̀ sí Mọ́yọ̀sọ́rẹ́. Professor Mọ́yọ̀sọ́rẹ́ tí wọ́n fojú winá àwọn ọlọ́pàá àti àwọn aláṣọ tá mọ̀ sí ẹ̀ṣọ́ ààbò ojú pópó àti ẹ̀ṣọ́ ààbò ojú ibodè, ìyẹn Immigration and Nigerian Police. Bàbá yìí bá ti dẹni àgbégbìn, ẹni tó travel láti ìlú òyìnbó wá sórílẹ̀ Nàìjíríà ibi tí wọ́n ti bí, pẹ̀lú kàríà bàbá yìí, pẹ̀lú qualification bàbá yìí as a professor in the United States. Àwọn ọlọ́pàá agbésùmọ̀mí yìí wọ́n á máa rántí pé bàbá yìí mọ̀ wá, ọgbọ́n àti pa bàbá yìí ni wọ́n mọ̀ ń wá. Ọgbọ́n àti pa bàbá yìí ó ní wọ́n mọ̀ ń wá. Ọgbọ́n àti dẹ́ni bàbá yìí légbodò ó ní wọ́n ń wá. Torí náà mo rọ gbogbo ẹ̀yin tí ẹ ń travel pátápátá. Ọdún ti dé yìí, ẹ ní bọ́dún lọ o. Gbogbo ẹ̀yin arìnrìn àjò tẹ́ ń travel yálà láti tó bá ti jẹ́ wípé ẹ sí Nàìjíríà, ẹ dákun ẹ dábọ̀, mo fẹ́ kí ẹ bá mi gbọ́, ẹ farabalẹ̀ o, nítorí pé ẹ ò ní sìrìn, ẹ sì ní bọ́wọ́. Láṣẹ Olódùmarè, níwọ̀nba ibi tó kù kí ọdún yìí kó parí sí, wọn ò ní bọ́ bàtà ọ̀fọ̀ sí ẹnu náà yín àti àwọn ẹbí yín. Níwọ̀nba gẹ̀rẹ́gẹ̀rẹ́ tá a parí 2023 tá a wá bọ́ sí 2024, láṣẹ Elédùmarè, a ní fi ẹkún àti ìbànújẹ́, a ò ní fi ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ travel, tẹ́ ẹ wà l'Amẹ́ríkà, tẹ́ ẹ wà ní US, tẹ́ ẹ wà ní Finland, tẹ́ ẹ wà ní France, tẹ́ ẹ wà ní gbogbo ibikíbi lágbàáyé tí ìbá ti ṣe orílẹ̀-èdè Nàìjíríà, tẹ́ ẹ fẹ́ lọlé lọ ṣe ọdún pẹ̀lú àwọn ẹbí yín, tẹ́ ẹ fẹ́ lọlé lọ ṣe ọdún pẹ̀lú àwọn ẹbí àti ará yín, ẹ̀yin gangan ni fídíò yìí ń bá wí. Àmọ́ mi ò ní relérèfé, màá sáré kà á bí prof ọ̀hún ṣe sọ sí orí péèjì wọn àti tójú wọn rí. Ṣùgbọ́n prof ọ̀hún tún wá ṣe clip lé lórí pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ sí wọn
Nàìjíríà ọ̀pẹ̀kẹ́tẹ̀ ń dàgbà, inú ọmọ ádámọ̀ ń bàjẹ́. Ìdí tá a ṣe ń pariwo pé the best way òun náà ni kí ìran Yorùbá ó lọ lọ́tọ̀, torí pé tí ìran Yorùbá ò bá lọ lọ́tọ̀, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ni wọ́n padà fi ẹ̀mí wọn ṣòfò látàrí wípé wọ́n sọ wípé à ń wá ìjọba yìí òun náà ló ń gbin àwọn onísùmọ̀mí, àwọn agbófinró tá a mọ̀ sí àwọn ọlọ́pàá. Àwọn ni wọ́n ń lò wọ́n gẹ́gẹ́ bí irinṣẹ́ aburú fún àwọn èèyàn. Pòfẹ́sọ̀ Mọ́yọ̀sọ́rẹ́ Òkédìjí, bàbá yìí jẹ́ ìlú mọ̀ọ́ká ọ̀jọ̀gbọ́n ni ní ìlú òyìnbó, ọ̀jọ̀gbọ́n tó mọ̀ nípa àṣà àti ìṣe ni, ọ̀jọ̀gbọ́n tó jẹ́ wípé ẹni tí a gbọ́lá fún ìkan gbòógì nínú ìran ọmọ Yorùbá ni. Àmọ́ ohun tí ojú bàbá yìí rí, ó mà ṣe o. Ṣùgbọ́n mi ò fẹ́ fi àkókò wa ṣòfò. Kí lójú bàbá yìí rí? Èèyàn tó ní dual citizen ni, ẹni tó yẹ kí àwọn ọlọ́pàá orílẹ̀ Nàìjíríà rí kí inú wọn dùn, kí wọ́n pọ́nlé, kí wọ́n fún ní àpọ́nlé pẹ̀lú wípé irú àwọn èèyàn báyìí wọ́n tún lè wálé. Ṣùgbọ́n àwọn eléyìí ò ṣe bẹ́ẹ̀. Ohun tí àwọn eléyìí gbé dání ni wípé kí àwọn ó dẹ̀mí bàbá yìí légbodò, kí wọ́n pa bàbá yìí, kí wọ́n fi ojú bàbá yìí, kí wọ́n fi rímọ̀ bo, kí wọ́n dẹ̀mí ẹ̀ légbodò ní tó ń bẹ lọ́kàn wọn. Wọ́n sọ wípé wọn ò ṣe wípé kí bàbá yìí ó kàn tiẹ̀ rí ìgbésí ayé ẹ̀ lò. Ṣùgbọ́n a dúpẹ́ fún àwọn ọmọ Yíbò, torí àwọn ọmọ Yíbò yìí àwọn ni Ọlọ́run bá lò, tọ́lọ́run bá fi ṣe gàárì tíra bàbá yìí tí ò jẹ́ kí àwọn wọ̀nyí kí wọ́n dẹ̀mí bàbá yìí légbodò. Bàbá yìí náà ìbá ti dẹni ìgbèkì, bá ti dẹni àgbégbìn báyìí nínú ìran Yorùbá, wọn bá ti pa wọ́n dànù látàrí wípé ẹ fẹ́ gba ohun tí ìṣe tiyín kò lọ́wọ́ wọn, ẹ fẹ́ gba owó tí ìṣe tiyín kò lọ́wọ́ bàbá yìí. Bàbá yìí ò sì bá ń jà pé kẹ́ ẹ mọ́ gbà á, torí pé ẹ̀yin gan mọ̀ pé owó tẹ́ fẹ́ gbà yìí ẹ̀yin kọ́ lẹ ní. Wọn ò sì ní ẹ mọ́ gba owó yìí. Ẹ wò ó, ọ̀rọ̀ bàbá ọ̀hún ní ń bẹ ní ẹ̀gbẹ́ mi lẹ́gbẹ̀ẹ́ yìí. Ẹ jẹ́ kí n wá kàǹtì ju bàbá yìí rí. Àwọn ọmọ Yíbò yìí a kì í pé ẹ ṣé púpọ̀. Bàbá yìí bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wọn pẹ̀lú ìgbòkú ẹ̀nù ni wọ́n fi bẹ̀rẹ̀ pé àwọn kì í ẹ̀yin Ìgbò. Wọ́n ní wọ́n wá bẹ̀rẹ̀ lójú owó ìwé wọn pé without the intervention of a crowd of young Igbo men who saved me from the cloth of the Nigerian police attached to the Festac Mile 2 station. Wọ́n márúkọ ẹ̀, àwọn ọlọ́pàá tí wọ́n attach mọ́ Festac Mile 2 station. Ó yẹ kí DPO tó ń bẹ ní Ìgbàgbọ́nú ọ̀hún, ó yẹ kí wọ́n ṣiṣẹ́ pẹ̀lú kinní yìí. Ó sì yẹ kí ìjọba Nàìjíríà náà ò ṣiṣẹ́, torí pé bàbá tá à ń sọ yìí èèyàn pàtàkì ní láwùjọ. Tí irú nǹkan báyìí bá fi lè ṣẹlẹ̀ sí bàbá yìí, kí ni tàwa tá à jẹ́ èèyàn tó jẹ́ pé Ọlọ́run nìkan ni èèyàn wa, kí ni tí ì bá ṣẹlẹ̀? Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n travel láti ìlú òkèèrè, láti Amẹ́ríkà, Canada, káàkiri bẹ́ẹ̀ sọ pé àwọn ń lọlé, ni ẹ̀mí wọn ni wọ́n ti dá ẹ̀mí wọn légbodò, tí àwọn ẹbí wọn ò sì lè rí ibi tí wọ́n wọlẹ̀ sí. According to this man, pé àwọn ọlọ́pàá tí wọ́n attach mọ́ Festac Mile 2 station, I could have been a dead man today just 3 days ago. When I could have been a dead man today. Today is 16, which is mean the incident happened on the 13th of this month. A dead man today. When I arrived Lagos today, I came through Ghana and decided to enter Nigeria by road, so I could see the lagoon landscape, riding a jeep that I had to drive me down. Wọ́n ní Ghana làwọn gbà wọlé o.
wọ́n ní àti ọlọ́kọ̀ tí àwọn ọlọ́kọ̀ tó gbé àwọn táwọn háyà yẹn tí táwọn gbà wípé kó gbé àwọn túrú gbogbo làágùn káwọn lè rí bí Èkó ṣe rí, káwọn lè rí bí Èkó tún ṣe fẹ̀ sí, káwọn lè rí bí Èkó tún ṣe dáa sí. Wọ́n ní táwọn ṣe lélẹ́yìí o. Wọ́n ní everything went well in Ghana, Togo, Benin Republic. Wọ́n ní gbogbo nǹkan dá. Hey, Olúwa o, Nàìjíríà mọ̀ ti tàn. Wọ́n ní gbogbo nǹkan dá, ìrìn àjò àwọn nítumọ̀, àwọn immigration tó dá wọn dúró, wọn ẹ̀tọ́ ni wọ́n béèrè pépà àwọn filẹ̀. Wọ́n ní gbogbo ìrìn àjò àwọn dá o, láti kíni o, láti ìlú Ghana o, lọ sí ìlú Togo o, lọ sí ìlú Benin Republic, until I step into Nigeria. Ẹ bá mi àìdálá ẹ̀, until I step into Nigeria. Until I stepped into Nigeria. Gbogbo ẹ̀yin tí ẹ ò mọ prof tí mo ń sọ yìí, ẹ jẹ́ kí n gbìyànjú àti gbé picture wọn sí ẹ̀gbẹ́ mi kẹ́ ẹ lè mọ prof tí mo ń sọ nípa ẹ̀. Professor Mojosore Okediji, tàbí bẹ́ẹ̀ ṣe ń wò mí, ẹ lọ search ẹ̀ fún Professor Mojosore Okediji. Bad experience tí bàbá yìí ní lọ́wọ́ àwọn tó yẹ kí wọ́n dáàbò bò wọ́n, lọ́wọ́ àwọn tó yẹ kí wọ́n gbẹ ẹ̀mí wọn là. Ordinary àwọn ọmọ Igbo tí wọ́n wà ní Mile 2 station ni wọ́n wá save bàbá yìí lọ́wọ́ depress, embarrassment, molest. Ẹ wá sọ pé Nàìjíríà ń fẹ́ dá. A ti ń bọ́ sínú ọdún lọ báyìí, Nàìjíríà ò lè dá, bẹ́ẹ̀ ni ò sì ní dá. Ṣùgbọ́n ní èdè ilẹ̀ Yorùbá àti gbogbo àwọn ọmọ Yorùbá ni ó dá fún, ni ó dùn fún, ni ó yẹ fún. Gbogbo ẹ̀yin ọmọ Yíbò pénù, gbogbo ń tẹ́ ń jà fún kí Biafra ó bọ́ sí, yóò bọ́ sí, torí pé dájúdájú ẹ ti ṣó ohun tí wọ́n ń pè ní ìjẹ́ ọmọlúàbí, ògbé pénù Yíbò. Bàbá yìí sọ pé àyàfi ìgbà tí àwọn tẹsẹ̀ wọ ìlú Nàìjíríà o, oníwò kan sì bẹ̀rẹ̀ sí ní dojúrú. Wọ́n ní na there I know say trouble start. Na there trouble start o. Wọ́n ṣe kọ́nà ni wọ́n ní na there trouble start o. The first immigration check-up that we encountered was at Seme border on the Nigerian side. Wọ́n ní ibùdó àkọ́kọ́ tí wọ́n ti máa ń yẹ èèyàn wò láti wọ inú ìlú kan sí ìlú kejì, òun náà ni ibùdó ti Seme border. Ibẹ̀ ni àwọn kọ́kọ́ dé o. Wọ́n ní nígbà táwọn débẹ̀ kí ló ṣẹlẹ̀? One of immigration officer look at me. Ẹ gbọ́, no, he said one of immigration officer took and looked at me and said, "Come down, ọ̀gá. Come down, ọ̀gá." Ibi tí wàhálà wà rèé. Ẹ rí èèyàn tó nírun gbogbo. Wọ́n ti mọ̀ wípé ìdílé yìí ara Amẹ́ríkà, ó dẹ̀ ti mọ̀ pé Yorùbá ni. Wọ́n ò dédé dára báyìí dúró látara ń tà ń jà fún pé ìran Yorùbá ni wọ́n ṣe dá wọn dúró. Wọ́n ní come down, ọ̀gá. To cut a long story, they robbed me $500. Bàbá yìí wọ́n ní wọ́n rọ́ọ̀bù àwọn $500. To cut a long story, they robbed me $500. There were many of them, and they invited me more like dragging me to their field. They took my hand luggage with all the money that I bought from the US. Wọ́n ní wọ́n gba gbogbo báàgì àwọn àtẹrù àwọn o, àti owó tí àwọn gbé wá láti ìlú òyìnbó. Their excuse was that they their excuse was that they wanted to search it to see if it is contain contraband. Excuse me, they wanted to search if it's contained contraband. Yẹn ni pé tó bá contain in tí ò yẹ, in tó lòdì sí òfin àti gbé wọlé tó bá ti yẹ. They asked me for my Nigerian passport, and I told them it had expired. And I was a Nigerian to renew it. Wọ́n ní
ó ti expire àwọn sì wà ń bí yìí láti renew ẹ̀ ní ní tó jẹ́ kí àwọn wá sílé ni àwọn fẹ́ wá renew ẹ̀ ní jẹ́ káwọn wá lélẹ̀ yìí ní tó jẹ́ káwọn wà ní àwọn fẹ́ wá renew ẹ̀ ní jẹ́ káwọn wá lélẹ̀ yìí. They said it is an offence for me to enter the country without an expired passport. Níbo ló ti jẹ́ offence? Because lawyer professor ni mo pè wọ́n mo rò pé yẹ kí àwọn náà lè mọ̀ pé kì í ṣe offence because unless àwọn wọ́n fún ẹ ní visa ni ẹ lè wọ Nàìjíríà because ọmọ Nàìjíríà nìyí pé passport yín expire ẹ lè wọ Nàìjíríà because paper lẹ need travel document ó ní ẹ need Nàìjíríà ó bọ́ lọ́wọ́ wa gbà. Bàbá yìí ní wọ́n nítorí pé ẹ̀sùn ńlá ni o láti wọ orílẹ̀-èdè Nàìjíríà o pẹ̀lú ìwé tí ó ṣe kí ni o tí ọjọ́ ti kúrò lórí ẹ̀ ìyẹn tó ti expire. I apologized but they wanted none of that. Bàbá yìí ní àwọn bẹ̀bẹ̀ ṣùgbọ́n wọn ò wá ohun tó jọmọ́ bẹ́ẹ̀. They said I had to settle them. Immigration sọ pé they said I had to settle them. Yẹn ni pé ẹ ní láti kí ni o ẹ ní láti gba ara yín kalẹ̀ lọ́wọ́ ẹ ní láti fún wa ní ẹ ní láti fún wa ní rìbá ẹ ní láti fún wa ní rùbá. They had my wallet contained the money I bought to spend in Nigeria. Àpò owó mi ó wà lọ́wọ́ wọn tí owó tí mo fẹ́ wá ná ní Nàìjíríà tó wà nínú ẹ̀. They saw two $20 notes and they said I needed to give them those notes. Ẹ gbọ́ o, wọ́n rí $220 nínú wallet bàbá yìí. Àwọn ní bàbá yìí gbọ́dọ̀ fún àwọn ní gbogbo owó yìí. Ṣé armed robber ni àbí armed robbery àbí police àbí immigration lélẹ̀ o. That is first entry immigration ti lélẹ̀ o ní sẹ̀mẹ̀ border o ní wàhálà yìí ti ń ṣẹlẹ̀ o. Sẹ̀mẹ̀ border yìí náà ní wàhálà yìí ló ti bẹ̀rẹ̀. Tí o bá fún wọn o, I'd take me to their office to make a statement. Tàbí kí wọ́n gbé àwọn lọ sí ilé-iṣẹ́ wọn ìyẹn ọ́fíìsì wọn o láti lọ ṣe ìwé ìyẹn kọ ìwé pé báyìí lẹ ṣe wá. So bàbá yìí ní so I eagerly gave them the $40. Ẹ máa gbọ́ o, I eagerly gave them $40. Bàbá yìí ní kíákíá ẹ̀mí mi rèé wọ́n bá fún wọn ní $40. They gave back to me things, but when I counted my money later, $500 was missing. Wọ́n dá àwọn ẹrù wọn padà fún wọn. Àmọ́ nígbà tí bàbá yìí lọ tí wọ́n káwó wọn, wọ́n rí wípé $500 ó ti sọnù nínú àwọn owó yìí, ó ti miss. Then wàhálà ò ti bẹ̀rẹ̀ wàhálà ò ti bẹ̀rẹ̀ wàhálà ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Then the jeep driver drove me to the Festac my 2 park where another driver I had to take me to Ile-Ife was waiting. Ọlọ́pàá ẹni tí wọ́n gbé yìí ó gbé wọn lọ sí my 2 ìyẹn Festac ní my 2 park níbi tí ọlọ́kọ̀ míì tí wọ́n tún gbà tí yóò gbé wọn láti ìlú Èkó lọ sí ìlú Ilé-Ifẹ̀. I was narrating my ordeal to the hand of the immigration to my driver when their 3-gun looting police officer appeared. Bàbá yìí ń sọ̀rọ̀ tó ṣẹlẹ̀ fún driver tí wọ́n gbé wọn pé nǹkan báyìí ló máa ṣẹlẹ̀ sí mi ní immigration. Wọ́n àti sọ̀tán báwọn ọlọ́pàá méjì kan mẹ́ta bọ́dún ṣe déédéé nù. Déédéé tí àwọn yẹn they carry some deadly looking AK-47. Wọ́n ní wọ́n gbé ìbọn tó dàbí arọ ni deadly looking àwọn deadly looking one ni wọ́n gbé. Wàhálà ṣẹlẹ̀. As they searched the bag, wọ́n bá bẹ̀rẹ̀ sí ní yẹ báàgì wò. They wanted to see the content of my bag. As they searched the bag, they came up
Sorry, they came upon with the money I brought from the US. Àwọn náà tún padà wá rí owó tí wọ́n padà gbé wá láti ìlú òkè òkun. Wọ́n tún rí owó yìí. Àwọn náà rówó ọlọ́pàá náà. Ẹ mọ̀ pé ọlọ́pàá àwọn ò kí fojú rí dọ́là o. Làwọn náà bá fojú kan dọ́là. Láyé ìsìn dọ́là ti wà ní 1 kilo náà bóyá 1,000 something. Àwọn náà bá fojú kan wo. Then I introduced myself to them as a professor at the University of Texas, Austin. Mo wá ṣàlàyé ara mi wípé ọ̀jọ̀gbọ́n ni mí ní iléèwé tó ga jù ní ìlú òkè òkun. Olùmọ̀wé ọ̀jọ̀gbọ́n ni mí, professor ni mí. Mo ṣàlàyé ara mi fún ẹ̀yin ọlọ́pàá yìí, ọ̀jọ̀gbọ́n ni mí. They asked for identification. I gave them my driving license, the university issue ID card, and my US passport and my Nigerian passport. Wọ́n béèrè fún ẹ̀rí, mo sì fi ìwé driver license mi, ìyẹn ìwé drive mo fún wọn. Mo tún fún wọn ní ẹ̀rí ìwé eléyìí tí iléèwé tí mo ti ń kẹ́kọ̀ọ́, tí mo ti jẹ́ akẹ́kọ̀ọ́, tí mo ti jẹ́ olùkọ́, mo fún wọn. Bẹ́ẹ̀ ni mo dẹ̀ fún wọn ní ìwé ìrìnnà tó jẹ́ international passport mi ti US mi, mo fún wọn. Bẹ́ẹ̀ ni mo tún fún wọn ní international passport mi tó jẹ́ ti Nàìjíríà, mo fún wọn ní àwọn ìwé méjèèjì yìí. Mo fi lé wọn lọ́wọ́, mo ní kí wọ́n ó gbà, kí wọ́n ó yẹ̀ wò, mo ní kí wọ́n ó wò, kí wọ́n ó wò ṣé nǹkan burú mo fún wọn. They took them from me. Wọ́n gbà lọ́wọ́ mi. By that time, about 10 police officers had descended upon me. Kí wọ́n tó ṣẹ́jú pé ọlọ́pàá 10 ti bò wọ́n. Kí wọ́n tó sọ pé àwọn lajú àwọn díjú o, ọlọ́pàá 10 àwọn ni wọ́n ti bò wọ́n dìbà. Wọ́n bò wọ́n dìbà. Ó ní fídíò tí màá show. Tí bàbá yìí ti ṣàlàyé ara wọn, màá show fídíò. Wọ́n ti bò bàbá yìí o, wọ́n bò wọ́n bí èsìn. Then kí wá ló wá ṣẹlẹ̀? Also listing where some Igbo guy hanging out at the motor park. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ Igbo kan tí wọ́n jókòó táwọn kan ń sọ̀rọ̀ tí àwọn wà ńbẹ̀ táwọn sì ń gbọ́ ohun tó ṣẹlẹ̀. Àmọ́ Igbo ni wọ́n wà ní motor park yẹn, wọ́n ń gbọ́ ohun tó ń ṣẹlẹ̀. Before you could say kí ló dé, the police officer searched me thoroughly. Kí n tó sọ wípé kí ló dé o, níṣe lé àwọn ọlọ́pàá yìí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbọ̀n mi, wọ́n bẹ̀rẹ̀ sí ní yí ara mi wò pẹ́pẹ́pẹ́. Then they started searching my bag. Wọ́n má bẹ̀rẹ̀ sí ní yẹ báàgì tí mo gbé wá láti ìlú èbó àtàsọ, wọ́n bẹ̀rẹ̀ sí ní yẹ̀ wò. They find that my suitcase contained my personal effects. Wọ́n rí pé suitcase mi àwọn pillow, àwọn jacket àwọn òyìnbó tí máa ń wọ̀, a lè pè ní suit. Gbogbo pé gbogbo tó wà nínú suitcase yìí o tí mo gbé dání àtàsọ tí máa ń wọ̀ yìí o, ẹrù mi nìkan ló wà ńbẹ̀, bí aṣọ, bí nǹkan tí mo fẹ́ wọ̀ ló wà ńbẹ̀, kò sí kan ńbẹ̀. Wọ́n yẹ̀ wò, wọ́n rí pé kò sí nǹkan ńbẹ̀, wọ́n yẹ̀ wò, wọ́n yẹ̀ gbogbo ẹ̀ wò, wọ́n kò sábẹ̀. And then they were interested in a pair of shorts which they said look like camouflage shorts. Then wọ́n ní wọ́n rí pair short kan táwọn máa ń wọ̀ yẹn, ṣòkòtò péńpé tí wọ́n rò pé ó jọ ti camouflage àwọn jagunjagun yẹn, àwọn army. Kí wá ló wá kan tàwọn ọlọ́pàá? Kí wá ló wá kan tàwọn ọlọ́pàá pẹ̀lú pé ó jọ camouflage? Ṣé camouflage ọlọ́pàá ló jọ ni àbí camouflage àwọn army ti Nàìjíríà? Ẹ wá gbà mí bí àwọn ọlọ́pàá iṣẹ́ tá a fi rán wọn ni wọ́n mọ̀ ń jẹ́. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Then they were sculpture. There was a sculpture that I made which they said was juju. Ìyẹn ni pé ó ní àwọn nǹkan tí mo fi igi gbẹ́ lére, àwọn nǹkan tí mo ṣe lẹ́ṣọ̀ọ́, tí a fi igi ṣe lẹ́ṣọ̀ọ́. Wọ́n bá sọ o, wọ́n lóògùn ni. Ẹ jọ̀ọ́, ṣé téèyàn bá gbóògùn kí ló kan ọlọ́pàá? Báwo làwọn ṣe mọ̀ pé ògùn ni? Kí ni tí wọ́n fi tẹ̀sẹ̀ pé ògùn ni? Wọ́n bá ní ògùn ni o. Wọ́n ṣà ń wá ọ̀nà tí wọn yóò fi ró bàbá yìí. Ẹ máa wo bí wọ́n ṣe ń ṣiṣẹ́ tó àwọn ọlọ́pàá Nàìjíríà. Wọ́n ṣà ń wá ibi tí wọ́n ti padà fi pinnu o. Professor Oyinbo Òkèdìjì, ẹ ní bọ́wọ́ o láṣẹ Elédùmarè.
tí ẹ bá ń gbọ́ ètò yìí tàbí táwọn tó bá mọ̀ wọ́n kàn bá mi ṣẹ̀fọn pé wọn ò ní bọ́wọ́ lágbára Ọlọ́run. They decided to seize my suitcase and the luggage, ID card and all of my money. Wọ́n wá pinnu láti gba gbogbo nǹkan tí mo gbé wá láti ìlú òyìnbó àti aṣọ ni o, àti ID card mi ni o, àtowó mi ni o. Ṣé mọ̀ pé tán bá ti lè sí ìṣe ó parí kò síbi tá a jẹ́ bàbá mọ́. Wọ́n ní àwọn ṣetán wọ́n gba láti gbà á. At this point, okay, no, mo ti fọlá ẹjẹ padà sílẹ̀ yẹn. Wọ́n bá ní they said I had to follow them to police station. Nígbà tẹ́ ẹ̀ rí nǹkan kan. Nàbà ní they said nígbà tí wọ́n ti pé I have to follow them to police station. Bàbá ẹ bá wa dé station wa. Àjọ dé station wa ni. At this point, wọ́n ní at this point, I see a book crowded of some 50 people. Ẹgbọ́ had gathered. Àwọn èèyàn ti gather 50 àwọn ọmọ Èkó gbé kóònù gbogbo wọn ti gather pé kí ló dé láàrin kí ló dé. Ìkànnì wọn bá sọ̀rọ̀, one of them ló bá ní with an obvious Igbo accent pẹ̀lú wípé sísọ tẹ́ni yìí ń sọ̀rọ̀ ọmọ Igbo ni accent tí ẹni yìí accent tó ń sọ jáde lẹ́nu yìí accent Igbo ni and I said you can see he's a professor from abroad. He has given you several ID cards, including his passport. Waiting you define again. Now, so the boy talk say, as you can see this man, he don't give on all the ID card. He don't say on a come from abroad. He need say on a be professor from abroad. On a don't ask this. He don't give on. He don't give on everything we on a need. Then waiting on a con want again. It was like a signal to order. It was like a signal. Any message see I want to cool. Signal to order. Who began shouting? You won't kill him? You won't kill him? You won't kill him? You people are thief or highway robber. Highway robber. It can never happen. On a no go see money. On a see this open. Before you can take him and just kill him for us. Then, kilo shele. They form a tight server zone between the police officer and me. Kilo she want to surround the one àtàwọn ọlọ́pàá. To be pé ní lọ́nbí ṣàníṣẹ́ fẹ́ lọ pa bẹ́ẹ̀ ṣe máa ń pa àwọn èèyàn tó bá wá láti abroad sì lè mú arákùnrin lè mú kúrò níbí. Arákùnrin yìí ò ní kúrò níbí, kò ní kúrò níbí ṣe ní mú kúrò. Arákùnrin yìí ò ní kúrò níbí, kò ní kúrò. Another one said, okay. Nìkan bá sọ̀rọ̀ nù wọn ó ní ní mú lọ o, níbo ní mú lọ. The two of them, méjì nínú àwọn ọmọ Yíbò yìí, jump into the police vehicle and they drag out my bags from the vehicle. Ìyẹn ni pé méjì náà báàgì yìí, wọ́n kó sínú ọkọ̀ àwọn ọlọ́pàá yìí, wọ́n sì gbé ẹrù àwọn jáde kúrò nínú pé àníṣe ní gbé báàgì ẹni yìí lọ. Wọ́n gbé kúrò bẹ́ẹ̀. And then kí ló wá ṣẹlẹ̀ ìgbà yẹn? Wọ́n wá bẹ̀rẹ̀. They accosted the one who had the wallet containing my ID card, my money, and the shout, "You better give him back his wallet and money now. Otherwise, wahala will burst." Hey, you better give him all his money and wallet. Otherwise, wahala will burst. Nígbà tí wọ́n gba ilé tó gbé tó mú wallet dání, tó bá filẹ̀ lónìí, wahala will burst. Another one said, we will not let you take him to the police station to kill him like you always kill international visitor. Ìyẹn ni pé ní jẹ́ kẹ́ pa arákùnrin yìí, nígbà kẹ́ gbé lọ sí police station kẹ́ lọ pa
bí ẹ ṣe máa ń pa gbogbo àwọn international visitor tó bá wá sí Nàìjíríà. It's so terrible. In a matter of moments, about 100 Igbo boys emerged from Team Ear and they surrounded us. Pé láàrin ìṣẹ́jú péré, àwọn 100 ọmọ Igbo boys ti surround àwọn. Ẹ ṣé ẹ̀yin ọmọ Igbo. They threatened to shoot. Can you imagine? Àwọn ọlọ́pàá yẹn tó ń threaten láti shoot. This Igbo boy stood their ground. Can you imagine? These Igbo boys stood their ground, drawing the police officer to kill them. Oya, ẹ pa wá. Oya, ẹ pa wá ṣe. Àní ẹ pa wá. Oya now. They said, Oya now. Sebi you get AK-47. Kill us now. Kill us now. Then you can take him. Kill us, then you can take him. But they are not taking in if we are still alive. Thought some of the police officers appeared to cock their rifle, and the Igbo boys only sweat, tightened around him. The police officers The police officers stabbed some of the Igbo boy near them, but the ring of the protection around him did not break. This only got tighter as the guy were yearning and draining of officer to kill them. I was scared. I was scared. The police officer realized that the situation was clearly beyond what they envisaged. They had emerged and I was okay. They had emerged. I was only, and nobody could raise all by defend. The police officer who had my wallet and passport and ID card quickly. No, nígbà tó rí pé àwọn ọmọ yóò sá, wọ́n náà wọ́n yìnbọn, wọ́n sá, wọ́n gbá kan létí inú wọn, wọ́n sá, wọ́n lù kan, wọ́n sá, wọ́n sọ pé àní sá pa wá níṣẹ́, àní níbí lónìí ní lọ, àní ẹ pa wá ní níbí lónìí, àní ẹ pa wá ṣẹ́. Kí ló ṣẹlẹ̀? Wọ́n wá rí pé ọ̀rọ̀ yìí ti kọjá tí agbára àwọn lè ká. Kí ni wá ṣe o? Eléyìí tó wá mú wallet àti ID card àti owó tó gbé dání. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní he quickly handed them back to me, looking nervous. The Igbo boys chatting and carry my suitcase on their head. Sometimes lifting the balls upon above their neck, likely convicted troopers. The boys singly looked close in the police officer, ready to attack them for my protection. Wọ́n fẹ́ dojúkọ àwọn ọlọ́pàá ìṣẹ́ láti pé kí àwọn kíni o káwọn kí wọ́n lè shave, káwọn kẹ́mi wọn kó lè dè. The police officer jumped inside their vehicle and they drove off to save face. Their tail cold behind their broken. I recall when I was paying, but wọ́n ti lọ tán, tẹ́rù ti bà wọ́n, tọ́rí pé ìgbésí ayé àwọn ti dojúrú, wọ́n achieve aim wọn, torí náà gbogbo ẹ̀yin aráàlú èbó, àwọn nǹkan kan wà tẹ́lẹ̀ mọ́ ṣe ń sìn tẹ́ bá ń wálé. Ẹ pè wá, àwọn ọmọ wà tí ó jẹ́ security tí wọ́n lè tẹ̀lé yín láti ibi tẹ́ bí wú prophet tánà bá mọ̀ ni, àwọn ọmọ wà tí wọ́n ti lọ dóde yín sí border, láti border yìí ni wọ́n ti tẹ̀lé yín, ni wọ́n ti escort yín débikíbi tẹ́ bá ń lọ. Ọlábí tó eléègé yóò jẹ́ káwọn ọlọ́pàá yìí lè mọ̀ pé ẹni èèyàn lẹ́yìn kó dàbí ìbéèrè ó bá tiẹ̀ wáyé, ìwọ̀nba ni wọ́n àrà sí yín mọ́, torí pé àwọn ọmọ yìí wọ́n ní ìwé ẹ̀rí àti ṣe bẹ́ẹ̀ lábẹ́ òfin ìjọba eléyìí tí a ti gba ìwé wọn. Kí ló wá ṣàbáyé ni I recall the traumatic moment I left the country in 1992. Èèyàn tó ti kúrò ní Nàìjíríà láti 1992.
wọ́n ní àwọn tún wá rìkọ́ aburú tó ṣẹlẹ̀ sí àwọn táwọn fi kúrò ní ìlú ọ̀hún ní 1992 which wọ́n sọ pé I swore if you see me in this God-forsaken country again, cut off my neck. Ṣé ká sọ wípé àdúrà tí bàbá yìí tó gbà ní 1992 àbí ká sọ pé èpè tí wọ́n ṣẹ́ ní 1992 ló fẹ́ jà yìí? Orímọ̀ tún wá kó wọn yọ o torí pé Yorùbá sọ pé èpè ara ẹni kò kí já ní tì, àdúpẹ́ pé èpè ọ̀hún kò mú wọn. Obviously, the country has fallen much low since then, and it is now a danger zone in which men in the uniform of all description, immigration, custom, police, vehicle inspection officer, and the other wearing uniform difficult to identify or define. They have all taken over the country and made it difficult for citizens to enjoy or even just subsist in our own country, which can Nzogbo be this o? Nigeria ni wọ́n pè ní Nzogbo. Which can Nzogbo is this o? It is a geographical zone best avoided if you can. Ṣẹ́gbọ́ àwọn náà tó wá ṣe wá sọ pé geographical zone ní tá à ń sọ rèé ẹ wo bí táwọn náà tí wọ́n padà ìwò káwá padà sílé ní Ìbàdàn. But for the intervention of these Igbo guys, I could be locked up in a cell at the Maitu Fektak police office now, or dead and my body disposed of. Tí bá ṣe bẹ́ẹ̀, wọ́n pa wọ́n á dẹ̀ dispose sí body wọn síbi tó yẹ kí wọ́n dispose ẹ̀ sí. Àwọn àtẹ̀síwájú ní someone need to do something somehow if they want to save the citizen of Nigeria from law enforcement officer paid to protect. Àwọn tí wọ́n tún sanwó fún paid to protect the life of the people, but jeopardizing the every existence of the citizen. They look on oath to assist. They took the oath. Àwọn tẹ́ ṣe pé ẹ máa dáàbò bò wọ́n, ẹ̀yin lẹ tún wá ń pa wọ́n, ẹ̀yin ni. God bless those Igbo boy who rescue me from the hand of the Omoboriowo police officer at the Maitu Festac today. I am sure not all the police officers are bad, but those police officers that at Maitu Festac who attacked me for daring to return to Nigeria on a visit were evil and worse than maggots. Prof lẹ́wọ̀n yìí, Professor Moyosere. Àmọ́ ọ̀rọ̀ yóò tán síbí yìí. Bàbá yìí wá wò pé kí ni táwọn lè ṣe. Ó yẹ kí àwọn mọ̀ wípé àwọn gan lè fi kíní gan ṣe ntí bó ṣe burú tó. Torí bí Nàìjíríà ṣe burú tó àti aburú tó ń bẹ́nu Nàìjíríà, òun ni wọ́n fi hàn wá pé Nàìjíríà burú. Ṣé tó bá wá burú náà ló sọ wípé kí àwọn tí wọ́n wà ń bẹ̀, àwọn èèyàn wọ̀nyí kí wọ́n rí wípé àwọn wọ̀nyí àwọn tí àwọn lè dẹ́nu wọn légbodò ni. Ṣé bẹ́ẹ̀ òun náà ló burú tó di pé àwọn tá a pè ní ẹ̀ṣọ́ aláàbò yìí, ẹni tí wọ́n fẹ́ tẹ̀ ní légbodò ni wọ́n ń wá. Ṣé kí ni tí ìbá ṣẹlẹ̀? Kí ni tí ìbá dé? Kí ni tí ìbá ṣẹlẹ̀ bí? Ṣé gbígbà tá gbà wọ́n, a gbà wọ́n pé láti pààyàn ni? Gbígbà tá gbà wọ́n, ṣé a gbà wọ́n láti dẹ́mi èèyàn légbodò ni? Ṣé nígbà tí wọ́n gba àwọn agbófinró yìí, ṣé wọ́n gbà wọ́n láti fi ènìyàn, láti dẹ́mi ènìyàn légbodò, láti da ènìyàn láàmú tó tí wọ́n gbà wọ́n fún ni? Àmọ́ ẹ jẹ́ ká wo fídíò tó bàbá gangan. Ọ̀rọ̀ tí mo sọ sìn yìí ọ̀rọ̀ ni, ṣùgbọ́n gan wá ṣe sí fídíò fún alára wọn. Ẹ jẹ́ ká gbọ́ bí fídíò ọ̀hún bó ṣe lọ.
Mama play fún wa, màá gbé sí ojú screen. Lagos today. I came in through Ghana and decided to enter Nigeria by road so I could see the lagoon landscape, riding a Jeep that I hired to drive me down. Everything went well in Ghana, Togo, Benin Republic until I stepped into Nigeria. Nadia trouble start. The first immigration checkpoint that we encountered was at the Simi border on the Nigeria side. One of immigration officers took a look at me and said, "Come down, Oga." To cut a long story short, they robbed me of $500. There were many of them, and they invited them to their shed. They took my hand luggage with all the money that I brought from the US. Their excuse was that they wanted to search it to see if it contained contrabands. They asked for my Nigeria passport. I told them it had expired and I was in Nigeria to renew it. They said it was an offense for me to enter the country with an expired passport. I apologized, but they wanted none of that. They said I had to settle them. They had my wallet containing the money I brought to spend in Nigeria. They saw two $20 notes and said I needed to give them these notes. Otherwise, they would seize all the money. Them to their offices to clear some issues. So I eagerly gave them the $40. They gave me back my things, but when I counted my money later, $500 was missing. Then the Jeep driver drove me to the Festac Mile 2 Motor Park, where another driver I hired to take me to Ile Ife was waiting. My two suitcases were on the floor at the Mile 2 Festac in public, right under the large gate to Festac. I was narrating my ordeal in the hands of the immigrations to my driver when three gun-toting police officers appeared. They wanted to see the content of my bags. As they searched the bags, they came upon the money I brought from the US. I introduced myself to them as a professor at the University of Texas, Austin. They asked for identifications. I gave them my driving license, the university-issued ID card, my US passport, and my Nigeria passport. They took them from me. By that time, about 10 police officers had descended upon me. Also listening were some Igbo guys hanging out at the motor park. Before you could say, "Kilo Day," the police officers searched me thoroughly. Then they started searching my bag. They found that my suitcases contained my personal effects. They were interested in a pair of shorts, which they said looked like camouflage shorts. They pulled out the shorts. Then there was a sculpture that they decided to seize my suitcases, hand luggage, Idaho cards, and all of my money. They said I had to follow them to the police station. At this point, a sizable crowd of some 50 people had gathered. One of them, with an obvious Igbo accent, said, "You can see he is a professor from abroad. He has given you several ID cards, including his passports. Waiting you they find again?" It was like a signal to the others, who began shouting, "You want kill am? You people are thieves, oh, highway robbers. It can never happen. Una don see money, una eyes don open." Two of them jumped into the police vehicle and dragged out my bags from the vehicle. They accosted the one who held the wallet containing my ID card and my money, shouting, "You better give him back his wallet and money now, otherwise Wahala will burst." Another said, "We will not let you take him to the police station to kill him like you always do, international visitors." In a matter of moments, about 100 Igbo boys emerged from thin air and surrounded us. The police officers saw they were clearly outnumbered by these Igbo motor park boys. Though some of the police officers carried rifles, they saw that the situation was clearly beyond what they imagined. The police officer who held my wallet, passports, and ID cards quickly handed them back to me. The Igbo boys carried my suitcases on their heads. The boys seemingly closed in on the police officers, ready to attack them for my protection. The police officers jumped inside their vehicles and drove off to save face, their tails curled behind their brocos. I recalled the traumatic moment I left the country in 1992 and swore, "If you see me in this God-forsaken country again, cut off my neck." Obviously, the country has fallen much lower since then and is now a danger zone in which men in uniform of all descriptions, immigrations, customs, police, vehicle inspection officers, and others wearing uniforms difficult to define, they have all taken over the country and made it difficult for citizens to enjoy or even just subsist in their own country. Which kind and Sogbubidiso? It is a geographical zone best avoided if you can. But for the intervention of these Igbo boys, I could be locked up in a cell at the Mile 2 Festac police office now, or dead, and my body disposed of. Someone needs to do something somehow if they want to save the citizens of Nigeria from law enforcement officers paid to protect the lives of the people.
but jeopardizing the very existence of the citizens they took an oath to assist. God bless these Igbo boys who rescued me from the hands of the obnoxious police officers at the Mile 2 Festac today. I'm sure not all police officers are bad, but those police Mile 2 Festac officers who attacked me for daring to... Ẹ̀rí ṣé ká sọ wípé àti wálé kó tún máa bá àwọn èèyàn lẹ́rù ni? Àmọ́ ibi tí mo ń lọ kọ́ lélẹ́yìí, mo mọ̀ọ́mọ̀ mú ọ̀rọ̀ dádì yìí wá wípé dandan ni fún ìran Yorùbá láti dúró. Ó yẹ ká ronú wò wípé níbi tọ́rọ̀ dé dúró báyìí, níṣe ló yẹ kí Yorùbá ó dá dúró torí pé eléyìí nìkan ló lè ràn wá lọ́wọ́. Tí odidi professor tí wọ́n bá lè molest wọn báyìí, tí odidi professor tí wọ́n bá lè fi tí bàbá yìí yóò bá tètè intersect pẹ̀lú àwọn ọmọ Yíbò, tó bá jẹ́ pé lóòótọ́ ni wọ́n gbé wọn lọ Festac, wọ́n gbé wọn lọ Festac o, tán bá ti lè gbé wọn dénú mọ́tò yẹn báyìí, ibẹ̀ ni wọ́n máa yí wọn lọ́rùn sí, wọ́n á sì lọ jù wọ́n sí làgùn, wọ́n á sì kó owó, wọ́n á kó passport, wọ́n á dẹ̀ lọ jù dànù. Ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ ni ló ti ṣẹlẹ̀ táàrí rárá, táà mọ ibi tí wọ́n wọlẹ̀ sí. Eléyìí ni pé wàhálà ń bẹ gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ rìnrìn àjò lọ́dún yìí, ẹ dákun ẹ jọ̀ọ́. Àwọn kan wà tá a mọ̀ sí security, irú èmi yìí mo ní, tá a dẹ̀ ti gba CAC, àwọn míì náà tún ní bẹ́ẹ̀ lọ, ẹ háyà wọn kí wọ́n tẹ̀lé yín láti ibi tẹ́ ẹ bá ti sọ̀kalẹ̀ láti airport, ẹ háyà wọn tí wọ́n tẹ̀lé yín, wọ́n bá yín débi tẹ́ ẹ dé, wọ́n tún dótì pẹ̀lú nǹkan agbára ilẹ̀ ìbílẹ̀ Yorùbá. Ẹ pè wá, a ní wọn ò dẹ̀ kí ṣe tọ́ọ̀gì, àti wọ́n rẹ́gísítà lọ́ndà abẹ́ òfin Nàìjíríà. Òfin dẹ̀ sọ wípé ẹ lò wọ́n as a private security, a ní wọn. Gbogbo document ẹ bá dẹ̀ fẹ́ mọ̀ nípa wọn, á send ẹ̀ sí. Eléyìí yóò tún lè save ẹ̀mí yín díẹ̀, torí yóò nira fún wọn láti lè ṣe aburú pẹ̀lú yín nígbà tẹ́ bá ní àwọn tí wọ́n bá dótì lẹ́gbẹ̀ẹ́, tí wọ́n dẹ̀ jẹ́ pé lábẹ́ òfin wọ́n ní ẹ̀tọ́ láti lè háyà wọn as a private security, a ní wọn, a sì ní ìwé ẹ̀rí tá a gbà lọ́dọ̀ ìjọba. Torí wípé bẹ́ẹ̀ bá ṣe nǹkan wọ̀nyí, ńṣe ni Nàìjíríà ń burú sí i. Kọ́lọ́run má sì jẹ́ kí wọ́n dẹ̀mí àwọn ọmọ wa tí yóò padà, àwọn bàbá wa rèé, tí wọ́n padà wá sọ tí ń jẹ́ Yorùbá fún wa, àwọn tí wọ́n mọ̀ tán Yorùbá. Bàbá Professor Sora, wọ́n ṣe program kan ní Heritage TV, ẹ lọ wò ó, ní 2022 ni wọ́n ṣe program yẹn ní Heritage TV, tí wọ́n sọ fún wa wípé dandan ni tá a bá fẹ́ sọ nípa èdè Yorùbá dáadáa, wọ́n ní ẹ lọ kọ́fá. Wọ́n nítorí pé Ifá ni ó sọ bí àwọn èèyàn ó ṣe mọ ìtàn. Ifá, ibẹ̀ ni ìtàn Yorùbá wà. Wọ́n ní inú Ifá ni àwọn èèyàn ó ti mọ tí wọ́n ń pè ní Yorùbá. Wọ́n ní but wọ́n ní òyìnbó tẹ́ ẹni kó wá sọ ìtàn yín fún yín, ibi tó bá mọ̀ dé ni ó sọ, yóò dẹ̀ sọ láti lè fẹ́ fọ àwọn oní bóyá sìn nígbà tó yìnbó débi tí wọ́n ti kó wa lẹ́rú, wọ́n ní sọ pé àwọn kó wa lẹ́rù, wọ́n á sọ láti fẹ́ fọ ara wọn. Wọ́n ní bẹ́ẹ̀ bàbá yìí sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Àyìn tẹ́ ẹ̀ bá mọ àwọn bàbá yìí, ẹ lọ search lórí Google, ẹ rí àwọn ọmọ Yorùbá tí wọ́n ń ṣe dáadáa, tí wọ́n jẹ́ professor, tí wọ́n ń ṣe dáadáa lágbàáyé. Ẹni tí yóò wọ̀lú tẹ́ẹ̀rí pé professor ni, ẹ̀yin gẹ́gẹ́ ló yẹ kẹ́ ẹ tún escort ẹ̀. Ẹ̀yin ọlọ́pàá yìí ló yẹ kẹ́ ẹ escort ẹ̀, ló yẹ kẹ́ ẹ respect ẹ̀, kó wá wò sọ pé the Nigerian police are doing good, let me appreciate them. Kan wá jáde, kan wá fún yín ní dollars. Kò tún wá tán bẹ́ẹ̀, wọ́n wà láti immigration, àwọn immigration tí wọ́n kówó fún, àwọn tún jí àwọn tún jí $500 immigration, ẹ tún jalè. Gbogbo ẹ̀yin tẹ́ jí owó ọ̀hún, ẹ ní fi ṣe nǹkan rere. Gbogbo ẹ̀yin immigration tẹ́ wà ní duty lásìkò ọ̀hún, tẹ́ jí owó bàbá yìí, ẹ ní fi ṣe nǹkan rere, ẹ fi wá ìsàn. Torí pé bàbá yìí yóò fi ní fúdọ̀ fún, and then under the constitution gan, bàbá yìí ní right láti wọ Nàìjíríà. And then mistake táwọn gan ṣe ni pé kò yẹ kí wọ́n so Nigeria passport mọ́ rárá nígbà tí wọ́n ti ní British passport wọn lọ́wọ́. The British passport enter Nigeria without visa. The British passport enter Nigeria without any only travel document ni wọ́n need. Wọ́n lè fi British passport, wọ́n lè fi travel across the whole globe, all country Nigeria. Kí ni wọ́n tún fi picture kí ni bàbá ẹ dákun ẹ dábọ̀ tẹ́ bá ń gbọ́ mi, ẹ lọ fa passport Nigeria ya ẹ nídìí ẹ̀, tàbí tẹ́ ẹ bá dẹ̀ fàyà
látàrí nǹkan tó padà wá ń ṣẹlẹ̀ sí because mo rí ti professor náà kan it's not professor Ratima Boma ẹ lọ wo history mi tí n bá gba orúkọ ẹ̀ dáadáa professor yìí ọmọ Philippines ni ó dẹ̀ ti wà ní US for the past 35 years and is a doctor ní US then àwọn òbí ẹ̀ US ni wọ́n bí sí but àwọn òbí ẹ̀ àwọn diplomatic ni àwọn diplomatic fún Philippines ni but kí wá ní aburú tó ṣẹlẹ̀ sí bàbá yìí ti máa ń rí inú passport ẹ̀ often and often ṣùgbọ́n nígbà tó di August this year tí doctor yìí tó fẹ́ rí ní US passport ẹ̀ wọ́n deny ẹ̀ ní ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ìgbà tí wọ́n deny ẹ̀ bẹ́ẹ̀ ni kò yẹ kí wọ́n fi Nigeria passport wọn mọ́ ni mo ń sọ ẹ ṣe gẹ̀ kò yẹ kí wọ́n fi wọn mọ́ ni ìgbà tí wọ́n deny máa yìí tí wọ́n deny ẹ̀ ó wá lọ pé kí ló ṣẹlẹ̀ wọ́n wá sọ wípé kì í ṣe ọmọ US pé àwọn òbí ẹ̀ pé diplomatic ni wọ́n sọ pé kò ní right láti ní US passport despite wípé wọ́n bí sí US àmọ́ tí wọ́n á ṣe lè fún ní US passport ni pé àwọn òbí ẹ̀ diplomatic ni wọ́n ní Philippines so in case of that kò ní right láti gba passport US mọ́ mo gbàgbé orúkọ doctor yìí ni wọ́n àdẹ̀ tí fún wọ́n wà lucky wàláì he was very lucky ká sọ wípé alẹ́ Ọlọ́run tó ní kó mọ̀ tún jẹ́ pé alẹ́ ni wọ́n wọlé ká sọ wípé alẹ́ ni wọ́n bá wọlé ni ká ní alẹ́ ni wọ́n bá wọ Nàìjíríà ni ó ní pé òdi gbére o Ọlọ́run ní jẹ́ kọ́kọ́ wọn bá wá dá àwọn bá pẹ́lẹ́ lẹ́nu wọn bá kàn palẹ́kún lásán wọn bá kàn wá pa wọ́n lẹ́kún lásán èèyàn tó travel pẹ̀lú American passport tó wá gbé Nàìjíríà ṣé American passport yẹn ò ti supersede Nigerian passport kí ló wà ní Nigerian passport Nàìjíríà jẹ́ pé ó ti tán passport tí wọ́n recognize passport tí ò wà value passport jẹ́ pé ó ti wà valueless passport tí ò wà meaningful passport tí ò ní glory passport tí ò ní green light ẹ wá ní offence ni kéèyàn travel pẹ̀lú expire international passport one tó dẹ̀ ní ewé ilé tó wà valid lọ́wọ́ tó jẹ́ ti America tó fi wọlé tí ò dẹ̀ fi ti Nàìjíríà tó kọ̀ pé jẹ́ kí n mú dání kí n wá renew ẹ̀ jẹ́ kí n mú dání kí n wá renew ẹ̀ in case ti dẹ̀ ní jẹ́ kí n mú dání kí n wá renew ẹ̀ orí bó wá bá yín passport tó ti kú dànù passport tí ò wúlò passport tó jẹ́ pé iye yìí gan wọ́n fàyà ní tán bá rí passport tí ò wúlò passport tó jẹ́ pé olórí búkọ́ ayé gan ẹ̀ lẹ́gbẹ̀rì ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ para yín ní sẹ́nìtì wọn bá ta lé ní dual passport ẹ̀ fi travel rí ẹ̀yin olórí burúkú pò àwọn ọlọ́pàá yìí náà wọ́n ní o passport jẹ́ pé wọn àwọn èèyàn fàyà tí n bá jàjà kúrò ń lu yìí tí n bá ní international passport mi lónìí kò ní pé 12 hours Nigerian passport máa dáná sun ni ọlá pé mi mọ̀ tí ní mi mọ̀ ni Nigerian passport mi ò fẹ́ rí mọ́ tí n bá rí international passport mi lónìí tí ìṣe ti Nàìjíríà Ọlọ́run mo búra máa dáná sun ni máa dáná sun ni international passport Nàìjíríà tí n bá rí passport mi máa dáná sun ló jẹsẹ̀ ní òwúlẹ̀ ni máa dáná sun tí màá mọ̀ pé kódà tí màá sún tó ṣe fídíò ẹ wo passport yín rèé o mi ò ní ìdí ẹ o orí ibú bá yín obẹ̀yàn ọlọ́pàá bàbá ta ẹ ṣòfò because ẹ lè máa fi àwọn bàbá wa wọlẹ̀ báyìí àwọn ọmọ Yíbò yìí ẹ lè máa fi wọ́n wọlẹ̀ báyìí ẹ wá sọ pé àwọn Yíbò yìí ò ní lọ ní agbára Ọlọ́run àwọn Yíbò yóò lọ àwa náà ó sì lọ torí pé kí ló dé kí ni tí bàbá yìí ṣe fún yín owó ṣé ẹ béèrè ẹ̀tọ́ lọ́wọ́ èèyàn ni ó wá fún yín ní $40 ọ̀pọ̀ ìgbà tí wọ́n padà máa ka owó wọn wò $500 ti dín nínú ẹ̀ tí wọ́n bá wá ṣépè fún yín tí wọ́n gbé yín ṣépè ṣàrò pépè yẹn ò ní mọ yín ni ọ̀pọ̀lọpọ̀ àwọn immigration lónìí tí aburú bá wá padà wá kàn yín lọ́la ẹ rò pé ẹ ní jẹ pé ó mọ yín then ẹ̀yin ọlọ́pàá ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ti tọwọ́ yín bọ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí aláìṣẹ̀ òun ló ti tọwọ́ yín bọ̀ now I can tell you categorically pé
kò sí tó ń jẹ́ armed robber mọ́ Nàìjíríà, wọ́n ti parẹ́. Àwọn tó wà ní police armed robber kì í pé àwọn ọlọ́pàá iná ni wọ́n ń bọ́ aṣọ ọlọ́pàá sílẹ̀ tí wọ́n ń gbé aṣọ míì wọ̀ tí wọ́n ń rọ́ọ̀bù báyìí. Because American international passport olúwa o bẹ́ẹ̀ ni tẹ́ gbégbé àlùjànnà dání ni bí ẹni tí èèyàn gbé ìwé àlùjànnà ẹ mọ̀ ẹ pé this is your kí la fẹ́ pé this is your paradise, this is your emergency ìbò sọ bẹ́ẹ̀ ni this is your paradise visa ìwọ sáà gba visa àti gbọdọ̀bọ̀ ọ̀run rẹ̀ ó ní bàbá ìwà gbé dání ẹ sì fojú yín rí. Ó tún wá jẹ́ professor in a University of Texas. Ẹ̀dẹ̀ tún rí ID card díẹ̀. Then courts wà demand láti fún ní full security. If a kind of person can visit Nigeria at this terrible time, and then his mind is that he is safe in his own biological country, because that is his mind, that I will be safe in my own biological country. Then it was failed woefully. Then ẹ sọ fún mi, if that kind of person go back to America, do you think he's coming back to Nigeria again? No. Capital no. Capital no. But I will quickly go back to what he said, according to him, in 1992, when he wanted to leave Nigeria, that if I come back to this zoo country again, cut my neck. That is that God answered the prayer, but it is not a complete prayer. Then a campaign near mess in a professional terms of security aspect. We call it near mess. That's something that's supposed to kill you, but you see the firi, like me say, that's what you call multilingual language. I'll be multilingual language. Kopanya, one so pe into selling pe near mess. Ó fẹ́ ṣẹlẹ̀, ó fẹ́ wáyé, but kò affect bàbá yìí kò ṣẹlẹ̀. Because tí àwọn ọmọ Yíbò yẹn ò bá sí ńbẹ̀ lọ́jọ́ ọ̀hún, because òní ni 16, that is me, the incident happened on the 13th. That is me. Bàbá Muyosore wọ́n sì ti wà ní Ilé Ifẹ̀ báyìí. Wọ́n sì wà ní Ilé Ifẹ̀ báyìí. Bó dẹ̀ mọ̀ pé history yìí mọ̀ pé wọ́n á give lecture ní Ilé Ifẹ̀. Mo fẹ́ kí wọ́n fi story náà tún give lecture. And then mo dẹ̀ dúpẹ́ pé wọ́n padà wá ṣe fídíò jáde within 3 days. Wọ́n ti pull up everything. Wọ́n ti pull up content. Wọ́n ti gbé content jáde. Wọ́n ti ṣe fídíò tó yẹ ká máa share fún àwọn tí wọ́n bá fẹ́ travel. Àwọn èèyàn wa tí wọ́n bá fẹ́ travel, ẹ dákun ẹ lọ sórí page wọn, ẹ lọ sórí YouTube wọn, ẹ lọ wò ó, tàbí kẹ́ pé wọ́n á send ẹ̀ sí yín, tàbí kẹ́ rí kúrò kí wọ́n á send àtàwọn tó wọ́n á send ẹ̀ sí yín. Á lè jẹ́ kẹ́ ẹ ní a full knowledge of ohun tẹ́ bá fẹ́, ohun tẹ́ fẹ́ lọ bá pàdé ńlé. And then one more thing, ẹ̀yin tẹ́ ń travel tẹ́ jẹ́ èrò America, one more thing tí mo fẹ́ fi kún ni wípé gbogbo luggage tẹ́ bá fẹ́ gbé dání lọ sí ìlú America, ẹ dákun ẹ jọ̀ọ́ ẹ make sure pé gbogbo luggage yẹn ẹ ṣe fídíò ẹ kẹ́ ẹ tó dì í, ẹ ṣe fídíò ẹ gbogbo tẹ́ kó síbẹ̀, ẹ ṣe fídíò ẹ nígbà tẹ́ ń dì í, ẹ ṣe fídíò ẹ nígbà tẹ́ lọ ráàpù ẹ nígbà tẹ́ lọ ráàpù ẹ ní airport. Incident tó ṣẹlẹ̀ sí bàbá wa kan tí wọ́n travel láti US lọ sí Nàìjíríà ní last year December ò ní padà wá ṣẹlẹ̀ sí yín o, mo rántí sí bàbá yìí nígbà tí wọ́n dé airport tí wọ́n rí wípé US lẹ́rù yìí ti wá, àwọn ọmọ kan náà wà ní airport tí wọ́n ń lò as kí ni mo fẹ́ pè wọ́n, as agent. Wọ́n gbé ẹrù bàbá yìí, wọ́n gbé pamọ́, ẹrù kan ẹrù wọn, wọ́n gbé pamọ́, wọn á rí. Bàbá yìí wọ ẹrù yìí, wọ́n wá títí wọn á rí. Kí ló wá ṣẹlẹ̀? Wọ́n wá sọ pé kí wọ́n máa lọlé, pé àwọn ó pè wọ́n pé àwọn ò wá ẹrù yìí. Nígbà tó di òru ndédé agogo 2 òru ọjọ́ kejì, ó ní wọ́n pè bàbá yìí pé àwọn ti rí ẹrù wọn o, kí wọ́n máa bọ́ sínsìn kí wọ́n wá gbé. Ẹ̀yin ará Èbó, ẹ̀yin ará ìlú Èbó, mọ́kànnà wise o. I dey talk am, I don't want hear bad news this year. Say somebody travel from America, but then they don't kill am. I don't want hear. I go swear for that person join with dead body. I go swear for that person join with his dead body or with our dead body. I don't dey make noise now. Wọ́n pe bàbá yìí lóru pé around 2 o'clock. Please, we have found your bar. Please come and collect it. And then this man reveals that this is midnight. I cannot come to the airport. I said, no, you have to come now. Because if you don't come, we will leave the job around 4 o'clock. And then there will be another shift.
and then another shift they can take the case higher than what we saw in your bag. Can you imagine? Look at how they want to trick this man. Wípé àwọn máa fi sẹ́lẹ̀ ní aago mẹ́rin, and then àwọn tí wọ́n bá gba iṣẹ́ ní ọwọ́ àwọn láàárọ̀ tán bá rí tí àwọn rí nínú báàgì yìí, wọ́n lè gbé ọ̀rọ̀ yẹn ju bí tí bàbá yìí lérò lọ. So àwọn fẹ́ kí wọ́n wá káwọn kàn ṣètò káwọn ẹ̀dẹ̀ gbàgbé fún wọn. But Ọlọ́run fi ìyàwó tó dákẹ́ bàbá yìí pé no, ìyàwó ní ẹni lálẹ́ tó bá di àárọ̀ àwọn kó tí wọ́n bá ń bẹ̀ tó bá di àárọ̀ ọ̀la á lọ máa yanjú ẹ̀. Nígbà tó di aago 6 tílẹ̀ ti mọ́ dáadáa, bàbá yìí kọrí sí airport lóòótọ́ pé ẹrù àwọn wọn náà wọ́n ti rí àwọn náà bàbá yìí pé àwọn. Unfortunately nígbà tó máa dé airport, nọ́mbà tó pè wọ́n dá iye Ọlọ́run ṣe immigration tó nọ́mbà yìí wà lọ́wọ́ ẹ̀ gẹ́gẹ́ wà lọ́wọ́ àtàwọn èèyàn tó wà ń bẹ̀. Kí ni wọ́n dẹ̀ ṣe? Nọ́mbà ní ẹrù òfin wà nú ẹrù wọn. Wọ́n ní ẹrù òfin. Please be bold when you are travel to Nigeria. I need your boldness. Please, when you are travel to your Nigeria, let your boldness increase to defend yourself to any length. Bàbá yìí ní ẹrù àwọn dà, wọ́n bá fẹ́rù wọn, wọ́n rí tí wọ́n ti já ọ̀rá ara ẹ̀, which is me, it is possible láti já ọ̀rá rẹ̀. Nàbà nìyẹn ibẹ̀ làwọn ti bá cocaine yìí. Bàbá yìí ní ẹ bá cocaine nínú ẹrù àwọn. Ṣé àwọn ń gbé bọ̀ láti Amẹ́ríkà wá sí Nàìjíríà ni àbí àwọn ń gbé láti Nàìjíríà lọ sí Amẹ́ríkà, because it is two way. Àwọn èèyàn kò possible fún àwọn èèyàn kí wọ́n mú cocaine láti Amẹ́ríkà wá sí Nàìjíríà o. Wọ́n yà gbé láti Nàìjíríà lọ sí Amẹ́ríkà ni o. Nítọ̀ ẹrù àwọn kan lélẹ̀ yìí o. Wọ́n bá mú fídíò wọn, wọ́n bá sí, wọ́n bá fi gbogbo fídíò bí wọ́n ṣe di ẹrù nínú ilé, bí wọ́n ṣe di ẹrù nínú ilé, wọ́n ṣó ẹ̀. Wọ́n ṣó bí wọ́n ṣe lọ gbé ẹrù yẹn sínú mọ́tò. Wọ́n ṣó bí àwọn ṣe gbéra immediately. As in bóyá ẹ̀mí kan kò sí bóyá pé fídíò yẹn wà cut off, pé bóyá wọ́n cut off ẹ̀, wọ́n lè rí yẹn. Wọ́n ṣó bí wọ́n ṣe gbéra, wọ́n ṣó bí wọ́n tún ṣe dé airport, bí wọ́n ṣe tú ẹrù yẹn ní airport, wọ́n ṣó ẹ̀ ní airport, bí wọ́n ṣe ráàpù ẹ̀ ní airport, wọ́n ṣó ẹ̀, bí wọ́n ẹrù yẹn ṣe lọ sórí counter, bó ṣe wọnú plate, bí wọ́n ṣe scan ẹ̀ tí wọ́n ò rí cocaine, tí wọ́n scan ẹ̀ ní airport tí wọ́n rí ń bẹ̀. Eléyìí òun ló ṣẹ̀rù bà àwọn ọlọ́pàá àtàwọn immigration yìí o. Bàbá yìí ní ohun tí wọ́n fi dá wọn lóhùn pé ó bà wọ́n lẹ́rù, torí màá lọ wá fídíò yẹn tí ń bá rí last year ló ṣẹlẹ̀. Bàbá yìí ní tí wọ́n fi dá wọn lóhùn, wọ́n ló bà wọ́n lẹ́rù pé ẹ̀yin aráàlú èbó ẹ̀yin náà ti já sí o. Pé ìtẹ́ni sọ pé ẹ̀yin aráàlú èbó ẹ̀yin náà ti já sí o. Pé ẹ̀yin aráàlú òyìnbó ẹ̀yin náà ti já sí o. Nítorí náà mo rọ gbogbo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ mọ̀ pé táìgbà tí ẹ̀yin tẹ́ ẹ fẹ́ travel ní Canada ni, ní UK ni, ní Brazil ni, ní ibikíbi, ní US ni, l'Amẹ́ríkà ni, ní Finland ni, mi ò mọ̀ jù bá náà lọ, kọ́lọ̀ jẹ́ ká náà travel pẹ́. Ẹ dákun ẹ dábọ̀, ẹ make sure wípé ẹrù yín tẹ́ bá ti dé airport, ẹ ṣe fídíò ẹ̀ ní tó wà nú ẹ̀, ẹ dẹ̀ lọ ráàpù ẹ̀ immediately. Bẹ́ẹ̀ bá ṣe ráàpù ẹ̀ tán, ẹ gbé fún ẹnìkan kó mọ fídíò yín. Bẹ́ẹ̀ bá ṣe wà ní counter, bẹ́ẹ̀ bá ṣe kúrò ní counter, ẹ máa ṣe bẹ́ẹ̀. A ní bọ́wọ́ lágbára Ọlọ́run, torí pé ikú tó bá yẹ kó pa ni, tó bá sí ni ní fìlà, ó yẹ ká máa dúpẹ́ ni, because ikú tí ìbá pa Professor Mọ́yọ̀sọ́rẹ́ Òkédìjí, ikú tí ìbá pa ó sí ní fìlà ni. Ikú tí ìbá pa Professor Mọ́yọ̀sọ́rẹ́ Òkédìjí, ikú tí ìbá sọ àwọn ẹbí ẹ̀ sí inú ìbànújẹ́ ó sí ní fìlà ni. Ikú tí ìbá pa Professor Mọ́yọ̀dìjí, tí ìbá sọ ọmọ àti aya sínú ìbànújẹ́ ó sí wọn ní fìlà ni. Látàrí ìdí èyí, mo rọ̀ wá nítorí Ọlọ́run gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ travel, ẹ dákun ẹ dábọ̀, ẹ make sure pé ẹ wà very very vigilant. Ẹ gbé ẹrù yín dáadáa. Kódà tó bá ṣeé ṣe gan, ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, ní ìmọ̀ abíyá 3 luggage ni wọ́n fún yín. Tó bá ṣeé ṣe gan, tẹ́ bá lè ta luggage yín, tẹ́ bá délé ẹ lọ ra tẹ́ fẹ́ rà. Tó jẹ́ pé ẹnu sọ handbag àti báàgì kéré tẹ́ gbé wọnú plane. Nàìjíríà ọ̀rẹ́ rin o. Àwọn ọlọ́pàá Nàìjíríà wọn ò rẹ́rìn o, nóbi ṣeré o. Ṣùgbọ́n kì í ṣe gbogbo wọn o.
àmọ́ orí kan a máa múni búgba ẹrú. Orí kan nínú wọn a máa múni búgba ẹrú. Ọlọ́run ó yọ wá o. Mo dúpẹ́ pé Professor Mọ́yọ̀sọ́rẹ́ Òkèdèjì wọn àbọ̀wọ́ ọpẹ́ ní f'Olódùmarè o. Olódùmarè yóò sì máa fi ìṣọ́ ẹ̀ ṣọ́ gbogbo wa pátápátá. Àní sírìn bẹ́ẹ̀ la sì ní bọ́wọ́, torí tí ìbá ṣe bẹ́ẹ̀ ni Professor Mọ́yọ̀sọ́rẹ́ Òkèdèjì wọn ò bá ti di ẹni àgbégbìn báyìí. Nígbà mo kọ́kọ́ rí post wọn tí mo kàn ti ń ka àwọn, torí wọ́n máa ń post àwọn nǹkan táwọn student bá sọ fún wọn. Student kan sọ̀rọ̀ wípé lecturer kan fẹ́ bọ̀ lájọṣepọ̀, ó fẹ́ ṣe gbá. Ìyẹn ni mo kàn ti ń kà. Àjẹ́ tún lọ sọ́jọ́, yẹn tún ka péjì dáàdì lónìí o, kí n wo tó ṣẹlẹ̀ ń bẹ́ o, kí n tún jẹ́ kí n tún rẹ́rìn o. Mo bá rí ògbèkú ènù. Kí ló ṣògbèkú ènù? Mo bá bẹ̀rẹ̀ sí ní kà. Mo bá rí pé wàhálà ti ṣẹlẹ̀, nǹkan ti ṣẹlẹ̀ o. Wọ́n fẹ́ pa Professor Òkèdèjì o, ọmọ Yorùbá tá a tún ní. Ẹ lè rí pa o, ẹ lè rí pa, ẹ lè rí pa. Látàrí ìdí èyí, Nàìjíríà ti di dead zone. That country has become a dead zone country. And then àwọn tó wà ńbẹ̀ will see from far. Only those who are outside the country can smell it, because they are the one who are facing some challenges from immigration office, from custom office, from police office. And the challenges is too much. Those who are recruited to protect the life and property of citizens are the one who are molest, killing, embarrass the citizen. The power of the rifle they carry intoxicates them to do anything they can do without even thinking of repercussion. Ṣé ká sọ pé ó ń gùn wọn ni? Ṣé ìbọn a máa gùn yàn ni? Ṣé uniform a máa gùn yàn ni? Where is their humanity? Ó ti kú. And then the government will just look at the matter and then wave their eyes as if nothing happened. Ọ̀rọ̀ tá a sọ yìí, wọ́n kàn máa wave ẹni. There is nothing. The investigation will not take place. The investigation will not carry on. Nothing. It has been a dead topic also. Ibẹ̀ náà ló parí sí. Nothing will happen anymore. Then are we truly living in the same country that we call Nigeria? No, we are not. We are not. This is what we call a dead zone country. It is better, the better that we realize that we need to go in separate way. Gbogbo ẹ̀yin tá ń sọ fún mi pé the only way tá lè fi solve wàhálà yìí òun náà ni kí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá kó dúró. Now you can see it. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, tẹ́ wà ní UK, tẹ́ wà ní Brazil, tẹ́ wà tẹ́ tí ìdarapọ̀ mọ́ Yorùbá nation, it is time for you to use your resources láti lè pé kí orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá kó ṣeé ṣe. Because at this point in time, your power, your support, your contribution, it is very, very highly important. Kílẹ̀ Yorùbá kó lè dúró. Passport tí ó wà valid, passport tẹ́ ẹ lè mú lọ pàǹkẹ́ fi gbowó, passport tí ó wà useful, passport tó jẹ́ pé kódà àwọn Kenya, other country wọ́n ṣe sọ wípé as from 2014 January, they will make their country no visa entry for Africa. Bẹ́ẹ̀ bá fẹ́ lọ Kenya, ẹ gba visa ni o. Ghana, ẹ gba visa ni o. Cairo, ẹ gba visa ni o tó bá jẹ́ pé Nigeria passport ẹ bá gbé dání. Then what is useful about the passport? The passport that immigrants said it is an offense to enter Nigeria with an expired passport. Just ask that which kind passport? Na dead passport or na life passport? Or the passport will say he don't die since when them born the passport. Now you want to talk say person carry am. You not even say happy say person carry the passport self. If for happy say person carry am, person we don't get international passport, person we don't get #1 passport, person we don't get passport to heaven.
You can't tell and say, I think carry your Nigerian passport now offense. Which kind of offense? I go tear am. Nothing will happen. I go tear am like this. It's so shame to immigration sector, a shame to police sector, a shame to all the uniform men in Nigeria, because it's a shame that you just mug yourself on the mug. Come on, sọ̀rọ̀ yín láburú, come on, sọ̀rọ̀ yín like that. I like that. Àti pààyàn jọ yín lójú, gbẹ̀míyàn jọ yín lójú, ìwà ìkà jọ yín lójú, whereas a fún yín ní àwọn uniform yìí, a fún yín ní ìbọn yìí, a fún yín ní ipò yìí láti lò to protect the citizen of Nigeria ni, no matter how. But now look at how you misuse the power. You become a thief by someone already give us $40, and then you still take $500 from his own money without his own consent. Definitely, then you will use that money and change it. Ó dùn mí o. Immigration tó mú owó yìí, bí ìyàwó ẹ̀ jẹ́ ń bẹ̀ inú oòrùn, bọ́mọ ẹ̀ jẹ́ ń bẹ̀ inú oòrùn wọn, bó fowó yìí bó fi raṣọ inú òjòmọ́ lára, bó fowó yìí bó fi jẹun oúnjẹ wọn ó kápá lórí, bó fowó yìí bó fi ọkọ̀ náà ni ó pa á, bó $500 tí dókítà ò fún yìí tẹ́ ẹ mú yìí, bẹ́ẹ̀ bá ná owó ọ̀hún ẹ bí torí wọn ò fún yín, ẹ sì lọ mú un, ẹ ti ṣìwà tí ọ̀dà ọmọ olè náà ń pè bẹ́ẹ̀. Ọlọ́run Elédùmarè yóò ràn wá lọ́wọ́, yóò ṣàánú fún wa. Yorùbá wọn lọ́wọ́ bọ̀ wọn ló wu ni kí a jẹran pẹ́ lẹ́nu, ṣùgbọ́n ó ń gba ọ̀nà fún òun náà ni ò jẹ́. Mo fi àdúpọ̀ yìí, mo fi dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ bá wa ṣe ètò tòní látọ̀rí Àṣà àti Ìṣe Mid TV àti Koiki, ọ̀rẹ́ mi dáadáa ó ti pẹ́ tí mo ti ní wọn. Àdúpẹ́ ẹ̀yin Akalamagbo TV àti Yorùbá Nation Àfọ̀njá TV ẹ ṣé púpọ̀. Ẹ̀yin tí ẹ bá wa wò náà ní orí Facebook wa náà, gbogbo ẹ̀yin tí wá pátá àdúpẹ́ lọ́wọ́ yín. Lórí Twitter wa náà àdúpẹ́, lórí ẹ̀yin tí ẹ bá wa wò àdúpẹ́ lọ́wọ́ yín. A lè máa dárúkọ torí pé ẹ pọ̀ lórí, a lè dárúkọ. Àdúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run Elédùmarè kò ní jẹ́ ká sìnrìn, a ní bọ́wọ́. Torí náà lásìkò tá a wà yìí, ẹ dákun ẹ dábọ̀, ẹ jẹ́ kí gbogbo wa, ẹ jẹ́ kí a ṣọ́ra ṣe. Ó ṣe pàtàkì kí a ṣọ́ra ṣe. Ó ṣe pàtàkì àwọn tí wọ́n ń bẹ nílùú òkè òkun yìí tí ẹ máa rìnrìn àjò láti lọ bá ẹbí àti ara yín, láti lọ bá wọn ṣe àyọjọ́ ọdún Kérésìmesì ni o àti New Year ni o. A máa jáde lóòrèkóòrè báyìí láti pe àkíyèsí yín sí àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ mọ̀ ṣáájú kó tó di pé gbéra kúrò nílé tàbí láti travel. Ọlọ́run Elédùmarè kò ní jẹ́ ká sìnrìn, a ní bọ́wọ́. Agbé mi ṣe tán, òrèlé àró, àlùkò mi ṣe tán, òrèlé osùn, lékèlékè mi ṣe tán, òrèlé ẹfun. Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè ọba tó ní kí èmi àti yín kí a jọ ṣe ètò ní agbára Ọlọ́run. Eléyìí tó tún kúrò yín náà a jọ ṣe ni, a ní bọ́wọ́, a ní dààmú, ìbànújẹ́ ò ní tọ́ sí wa ní agbára Ọlọ́run. Ìgbà míì a tún padà wá lè jáde lálẹ́ yìí, káwa tún yóò tún pàdé tá a bá tún rí ohun tí ò tún gbé wa jáde. A tún jáde lọ́la náà bẹ́ẹ̀, a máa fi tó ilé tí wípé ẹ ṣọ́ra, torí pé ìfura lóògùn àgbà. Pánsá òfura, pánsá jáná, àjà òfura, àjájìn. Bí onílé yín ò bá fura, olè lè kó. Látàrí ìdí èyí, ẹ gbọ́dọ̀ fura wípé ewu ń bẹ lóko lóńgẹ́ náà fún alárẹ̀. Ewu òun náà ni. Ewu iná kò kí ń wọn àwọn òdì. Ewu ò ní tọ́ sí wa o. Bẹ́ẹ̀ a ò sì ní fi ìbànújẹ́, a ò ní fi lo ọdún yìí. Èmi àti yín a tún máa pàdé láìpẹ́ jọjọ. Ó dìgbà kan náà. Ẹ̀yin tí ẹ dákun wá pé ẹ bá wa subscribe sí orí YouTube yìí, bí ẹni kí ẹ bá wa share ètò wa kí àwọn ẹlòmíín náà tí ètò yìí tí yóò ṣe láǹfààní kí wọ́n lè rí wa gbọ́. Ó dìgbà.
àsíá o Yorùbá nation ẹlẹ́ni yóò máa fẹ́ àjò lè jò onílé má relé ẹlẹ́ni yóò máa fẹ́ àjò lè dùn kó dídẹrẹ́ má rèwọ́ ẹlẹ́ni yóò máa fẹ́ ilé ẹni kì í bani lẹ́rù wò ẹlẹ́ni yóò máa fẹ́ ilé kókó bàálí tàgbé ẹlẹ́ni yóò máa fẹ́ ọmọ Yorùbá ilé ti yá náà ẹlẹ́ni yóò máa fẹ́ àgbájọwọ́ la máa fi sọ̀yà ẹlẹ́ni yóò máa fẹ́ ọmọ Yorùbá ilé ti yá náà ẹlẹ́ni yóò máa fẹ́ àsìkò ti tó Yorùbá kárẹ̀lé o ẹlẹ́ni yóò máa fẹ́ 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 àsíá o Yorùbá nation ẹlẹ́ni yóò máa fẹ́. Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.